kéré o fun gbogbo en ti e fe eroja camera ati awon foto ni olokan ko jokan esmo etablissement anew ville trois a ayoka fun gbogbo nkan informatique ni bureautique ni kile yin fe lodo won wifi ni imprimante ni photo camera encre crepier camera ati bebe lo cd micro gbogbo ni won ta ni ojule ise etablissement anew ville trois a iboni etablissement anew ville trois a iboni won wa gbogbo en ti e ba ko ni kashi ti en bo wa si danbekunu ti e ba ti fe kaifu kashile e ma wo owo otun yin ke to demonstrate ijagidi e ba etablissement anew ville trois a pade nibe gbogbo en te ba ko ni danbekunu ti en bo wa si kashi te ba ti fi masasi ijagidi sile e wo owo osin e ba etablissement anew ville trois a e ba wa pade nibe gbogbo ti e ba fe ni camera ni wifi ni lolokan ojo kan to ti je mo nkan informatique ati bureautique afi gbogbo en te ba tun wa carte memoire ni ordinateur portatif ati cre usb esmo etablissement anew ville trois a tin be ni adugbo ijagidi fun ekun re alaye adi gbogbo en ti e wa ni ilu oke abi e wa ni ona jinjin e pe aja ya beji lori ero ibanisoro 97 48 35 08 abi ka pe 95 50 55 60 won ma reti yin o etablissement anew ville trois a ilale ama insha allah. Alhamdulillah ipa rodun odun sojo mi wa dupe aseese mi ran la toro o kolon jale sopodun alhamdulillah ipa rodun odun sojo mi wa dupe aseese mi ran la toro o kolon jale sopodun alhamdulillah ipa rodun aiba alhamdulillah ipa rodun odun sojo mi wa dupe aseese mi ran la toro o kolon jale sopodun alhamdulillah ipa rodun odun sojo mi wa dupe aseese mi ran la toro o kolon jale sopodun egba mu mi na aburo moyina korede egba mu mi na aburo moyina omo basuru adupe odun itusoju emi wa o kolon jale sopodun alhamdulillah ipa rodun odun sojo mi wa dupe aseese mi ran la toro o kolon jale sopodun tare ma me lara idunu ma je ka fi banuje sodun ayeye odun munu eni dun talafia ba nbe to daju ko si n to kan leyin re ju ka ma dupe ore olohun alhamdulillah ipa rodun odun sojo mi wa dupe aseese mi ran la toro o kolon jale sopodun 11 by 11 loro aye 11 by 11 loro aye mo dupe position mi awon ti moju lo okere emi o wa wa toju mi lo o lo je kin le ma yore alhamdulillah ipa rodun odun sojo mi wa dupe aseese mi ran la toro o kolon jale sopodun bile se n su tile mo lo meda si n rorun opo ojo lo ti ro tile ti famu korede opo ojo lo ti ro tile ti famu ẹni ò tó wa wọn ti lọ ẹni tó ju wa wọn ti kú a ò fi ọwọn àfin dúpẹ ọba tó ní wà lẹmí ò kọlọ́hún jálẹ̀ sọpọ̀dún. alhamdulillah ipa rọdún ọdún sójà mi wà dúpẹ aṣèṣe mi ràn látọ ò kọlọ́hún jálẹ̀ sọpọ̀dún. àlìmúdàbírú lóluwà a ṣe ètò ìlọlọ́hún bó ṣe wù ló máa ń sọlá ọdún kẹsìn kan nínú ayé mi ti dunú tayọ ni ó jẹ ó jẹ. alhamdulillah ipa rọdún ọdún sójà mi wà dúpẹ aṣèṣe mi ràn látọ ò kọlọ́hún jálẹ̀ sọpọ̀dún. ní tuntun lára ló bọ́ sáà ní tuntun lárí kábà lọ́dọọdún nínú ọdún tuntun tá a wọ̀ yìí sóre tuntun ọwọ́rẹ́ fún wa àkàyè wà ládùn jó yín lọ. sóre tuntun ọwọ́rẹ́ fún wa àkàyè wà ládùn jó yín lọ. sóre tuntun ọwọ́rẹ́ fún wa àkàyè wà ládùn jó yín lọ. sóre tuntun ọwọ́rẹ́ fún wa àkàyè wà ládùn jó yín lọ. orí lowó mi máa sódù ti dunú tayọ kàfi sọdún. sóre tuntun ọwọ́rẹ́ fún wa àkàyè wà ládùn jó yín lọ. ọmọ bọ́lárin wa mọ̀ fúnṣá ìdùnnú òní sá fún ẹ lọ́lọ́lọ́hún ọ̀bàrẹ́. sóre tuntun ọwọ́rẹ́ fún wa àkàyè wà ládùn jó yín lọ. arówó lọ máa jí sáfẹ́ iná òní táwọ̀ rẹ lọ́lọ́lọ́hún ọ̀bàrẹ́. sóre tuntun ọwọ́rẹ́ fún wa àkàyè wà ládùn jó yín lọ. ìlú fẹ́mi ló yẹ sulaiman ìbejì ní salomonu mi ti ń jà lufarins. sóre tuntun ọwọ́rẹ́ fún wa àkàyè wà ládùn jó yín lọ. gbogbo ẹ̀yàn lólùfẹ́ kórede sóre tuntun ọwọ́rẹ́ fún wa àkàyè wà ládùn jó yín lọ. sóre tuntun ọwọ́rẹ́ fún wa àkàyè wà ládùn jó yín lọ. sóre tuntun ọwọ́rẹ́ fún wa àkàyè wà ládùn jó yín lọ. sóre tuntun ọwọ́rẹ́ fún wa àkàyè wà ládùn jó yín lọ.
sore tuntun wa le fun wa kai wa ladun joyin lo sore tuntun wa le fun wa kai wa ladun joyin lo sore tuntun wa le fun wa kai wa ladun joyin lo sore tuntun wa